Okay, ibi tan lo na lade ati de abala en tati ma gbe nkan yewo na ni ade amo o de se mi bi jodie sha ni jodie bayi e je won ri kan to tun dun ka gbo abi a wa para wa ni a ko ni para wa e ja gbo ku odun tutun Said odun tutun fe de bayi abi December to de odun tutun na ni Thanksgiving to nbo lona odun tutun na ni en ton se be de leni odun tutun na ni aki gbogbo en ten se ajodun ojo bi aki ni ile sase mo opolopo le se lori le Oga o ye keda ma dupe o eri bi awon kan la le jo bere ose yi o de soju won bayi opin ose yi ko soju won ala le jo bere ni se awa ta wa ji jo wa ko to ni gbogbo anbe laye ta du bi soju re mi awon kan la le jo bere 2017 ala le jo wa ni January ni mo se mi laanu igba tun ma di February won si mo awon kan na lo de ba wa lo February igba ti February ba ma ton wa ita mo match ya ma ri won mo awon kan na lo match ya ri won ni ri won ni April awon kan lo April ri won May awon kan lo May ri won June awon ti June gan a wa ri won ni July ati July gan ri won August o ga o kin se mi mo se mi ati e e sa ja ma dupe a fi awon to ti lo olorun lo ndara o lo ni ara lodo awa ta wa laye andupe temi andupe tara andupe tebi andupe gbogbo ona ta mo ta fi le dupe na la ndupe ibi ta lo ohun na ni ade bayo ibi ta lo ohun na ni ade Said she tesiwaju tokun ti o ni na on take care dada ni ti o wa take care dada ina apon be iwa ni ina ori adete agbadoko ni wahala ye o agbadoko ni wahala ye o mi ti ele ta ba sha o ohun wa pe a ma bi lati mo wa pe a ma bi bo olohun lo da alright wakati kan na ni a ni to ba di ago mokanla ma tata pise lori eto tini ohun ta fe soro le ohun na lo ti wa ni oju oran gbogbo awa ti awa ebe ni Said Osupa lo n kọrin bami dara banise loluwa ohun ta fe soro le lori ni asale tini ohun na ni awon loyibo n pe ni incorruptible bodies isele kan sele laipe yi awa ta ba n tele iroyin gege bi o se báwọn ìròyìn náà ṣe ń bó ṣe ń ṣẹyọ gbogbo àná ni a mọ̀ pé láìpẹ́ yìí nǹkan kan ṣẹlẹ̀ ní ìlú ìlọrin pàápàá jùlọ ní ìpínlẹ̀ Kwara náà ni ìṣẹ̀lẹ̀ yìí ti ṣẹlẹ̀ òṣìṣẹ́ kan tó jásí pé òṣìṣẹ́ ilé ẹ̀kọ́ gíga tí a mọ̀ sí co-ed náà ni tó jásí pé tí ẹ̀ bá gbàgbé àwọn tó bá ń gbọ́ mi lórí ẹgbẹ́ ìyẹ̀wò dáadáa ẹran ti pé mo ti sọ̀rọ̀ lórí mo ti karùn yín pa arákùnrin yìí nígbà tí ìṣẹ̀lẹ̀ náà tó ṣẹlẹ̀ mo kà ń pa ìròyìn náà tó já sí pé ohun tó fà náà ni pé ara ló sán pa ara lightning àbí ká ní tán kí la lè pe lightning náà ara náà la máa pé àbí ara náà ló sán pa arákùnrin yìí ìgbà tára sán pa náà bá ní tó bá ti rí bẹ́ẹ̀ nílẹ̀ yorùbá ò ní àwọn kankan tí a láti ṣe gẹ́gẹ́ bí yorùbá
awon kokan wa ta o se gege bi yoba won gbe awon igbese na won de se arakun yi o na ni ogbeni Ahmad Adekunle Salami awon to mo dada inogije re nje kulasa no man pe ni inogije arakunrin yi sadede na ni arasan lede oyibo lightning lo baba a ma sele ikan sele gan laipe yi America bi bayi o ra pe Texas wa inu ro yin na mo ti gbo to just pe ojo kan ran ro ni lightning yen de strike imole lightning yen ti strike to strike o na lo ba arakunrin yi lo ba fo sanle afi bi eni bi afi bi pe ina gbeyan na lo se ri gbogbo sele yi te ba ranti ko ti ju bi o se poshu kan ni ko ti ju bi kashani ko ti ju bi osu meji lo ti sele isele ni ilokwa ni ipinle Kwara ibi to ti sele gangan na ni ijoba abile irepodun ni ipinle Kwara ohun na ni isele ti sele ni odun na lodun yi this September to be precise College of Education to wa ni Oro ohun na ni isele ti sele ni odun na ise ma bo na ni pe isele yi sisele to sele gege be se mo nile yoba ninu awon osa ti yoba nsin osa orisirisi na le ani ele ijomo shango awon ni shango no ba ni to on to ma se de na ni pe ara to san pa arakunrin yi o je muslimi o ko je muslimi o je lesin kini kan ko je lesin kini kan alati se awon eto ta lati se lori alati se bo se eka bo se nse kin kan mi ba ma tibe seyo o na ni won se ni to ogbeni Adekunle Salami a se awon oro awon osese kan wa ta o se ka to le sin arakunrin yi ko de se anybody to mo ni pe boya oni bi boya won ni awon ti bile lo ntele o ko so ni shango ko n se ni kini awon eyan mo dada won ni mo slash lo man saba lo won de mo o mo pe lesin muslimi ni ki wa ni lesin muslimi wa ni se pelu ara san pa ni ko san pa ni to ani o sese keni yi ko ti se si awon idile onisango boya won ran ara lati pani amo ibe gangan ko ni mo n lo ni asale ti ni mo kan fe fun anfani awati a ba ti gbo iroyin yi ta gbori ale lanfani lati mo n to sele ninu osu kesan si ogbeni Ahmad Adekunle Salami ti inogije re nje kulasa na ni won ma pe alakunrin nigbati isele si ni osu kesan ninu odun yi ko ti ju omo ogoje odun o le odun meje tabi kani omo odun metadi din la dota iyen 47 year old o na ni arakunrin yi ọmọdun mẹtadínláàdọta ni àmọ lẹyìn ọjọ mẹtadínláàdọta tí wọn sin arákùnrin yìí àìpẹ yìí náà ni àwọn mùsùlùmí tó wà láwùjọ pàápàá jùlọ àwọn olórí mọṣíláṣí wọn ní rárá o sísìn tí wọn lọ gbé arákùnrin ìsìn yìí kò lẹtọọ gẹgẹ bí a ṣe mọ ẹni tó bá jẹ mùsùlùmí ó ní àwọn ìgbésẹ̀
ti alati gbe alati wo janaza alati wo awon we to ye ka we foku ka to gbokun si amo tori pe awon ni sese won gba ara won gba oku arakunrin yi won yonde fun awon muslimi ni ilu Kwara won yonde fun won amo awon muslimi to wa nbe awon na wa ni pe to on to sele ni pe kini ye o ti di tofin to wa tori pe ta ba ni ka so di fan ka bere si fa mora lowo o le di ija isin to ja pe o le di ja laarin awon ni sese ati awon muslimi ni ipinle Kwara amo adupe fun awon muslimi to wa ni papa julo ijoba ni ipinle Kwara ati ololu ipinle Kwara ta mo si lorin ati awon ti ijoba ibile repodun won se on to to tori pe ilu Nigeria ilu to lofin to fin de ni ti nkan ba ti ri bayi a wa to ona ofin ona ofin la to won ton ona ofin ma ti ri pe awon pada gba oku arakunrin yi lati sin ni eto lona to to ni lana tawon muslimi ona se gbogbo eleyi ti mo so yi labare ni aroye ni ohun ti iya Laduke igba ti wa ona wa karoyin yen na ti ka won ni leyin ojo metadin la dota 47 days 20 gbe arakunrin yi tawon ni sese ti se gbogbo nkan ton fe se fun ton ti se ton ti sin arakunrin yi ton ti gbe sinu koto ton ti da erupe le lori aipe yi ni ojobo to koja lo yi ohun naa ni won ti wa gbe ni awon muslimi to wa nibe ni ile ejo wa da on lare pe to e lo seto lori oku yin ibikibi ti won ma gboku ti won ma sin oku naa si e lo exhume e lo wa jade ke se gbogbo eto te lati se si gege bi elesi ti yin igba ti won gba verdict yen iyen ejo lati ile ejo won to won to won lo si ibi ti won ti sin igba ti won de ibi ti won ti sin kaifi naa ni o je fun gbogbo awon ti won wa nbe nigba ti isele nigba ti won bere si n gbe koto arakunrin yi o wa se ni kaifi pe ah oku to ti ku ti won ti gbe sin papa julo eni ti ara san pa ti won ti gbe sin leyin ojo metadin laadota 47 days won wa exhume won se ri pe arakunrin yi ara e si wa bo se wa abi ojo melo lo ko fi n wo gbogbo eyan naa ni menuba tori pe ta ba ku o na on stages ti body wa latijo ti emi ba ti to ba ti pin lara eda to ba ti dopin esekese naa ni eda n pada si ibi to ti wa lati inu nta ti wa labere si ma pada gege bi awon onimo imo science ninu iwadii won won ni awon stages of the composition ba se ma pada jera ta ma pada si erupe won ni erupe lati da wa inu erupe naa la pada si ba se wa pada di erupe lati jo ti emi ba ti pin lara on kaluku wa bayi pin ijo yen naa ni process en ti bere kò dẹ̀ sí ìwádìí tó sọ pé process yẹn lè take longer ta bá wo ilé ti kọjá bí nkan bá kú tán bò sílẹ̀ láàrin o ti fẹ́ pé oṣù méjì báyìí àbí oṣù kan ọgbọ̀n ọjọ́ oṣù kan àti ààbọ̀ báyìí ni ó lé òun náà ni wọ́n ti fi ṣe náà ti fi sin arákùnrin yìí sísin tó wá sí báwo ló ṣe wá possible ti arákùnrin yìí tí ò wá fi wá jẹrà kí ló dé tí ò wá fi wá jẹrà lẹ́yìn ìgbà tí wọ́n ti sin ṣé rí kíní kì í ṣe tuntun a ti gbọ́ rí kì í ṣe ilẹ̀ áfíríkà ló ń ṣẹlẹ̀ sí ó ti ń ṣẹlẹ̀ tipẹ́tipẹ́ nínú ìwádìí òun náà ni mo ní àwọn olóyìnbó
papa julo awon ijo catholic awon man pe awon to just pe to awon ta ya si mimo ta mo si saint to won ba ku opolopo won ni ara won ki njera to won ba gbe won si bon ba lo wa won leyin ogun odun leyin ogoji odun bon se gbe won si na ni won se ma wa konkon abi era abi kini kan ninu le eran won dewo fun gbogbo to wa nu le to ma njeda ono mo aso sus awon stages yi wa lorisirisi ti gbogbo wa ta ba ti ijo ti olojo ba ti de temi ti pin lara ese kese no ni a ma go through awon stages yen awon loyibo won ni stages yen to be marun the composition stage stages yen o to be marun akoko don ni bi ese kese temi ba ti pin lese kese temi ba ti pin to just pin o ni anfani lati mi lo soke lati mi wale mo temi e ti ja lara eri pe ohun to ma sele na ni pe ara bere si ma tutu tabi kora ma loworo on to dem fa tara fin tutu no ni pe temperature obi ti e ba gbokun yen si body okun yen a bere si ma match temperature en to just pe gbogbo process yen lati ma baje pe ara ti fe ma bere lati ma baje lati pada sipo to ti wa o ti bere lati jo ti emi ti pin e ri poku ton ba to ba se ko ton ma gbe sile e ri pe okun yen a wa dabi purple toru pe akoko gbogbo eje to wa lara re o ti gbe eje to wa lara re o ti gbe gbigbe to gbe a bere si ma change color ohun loyibo n pe ni four stage ni iyen fresh igba ti nkan ba fresh e ri pe bo je ja ni o bo je ranko ni o bo je kini ta ba pa sile a ri pe gbogbo awon kini yi gbogbo alabe mi ta ni eje ninu ara ati ranko ati eniyan the almost the same stage ni e wa ri pe body yen bere si change o bere si change o bere si change lese kese bi te gbe oku si leti ma ri awon changes yen ni ara oku ninu kui ara oku yen ra ma loworo die tabi ko ma tutu to ba jasiko tutu ni to je asiko ofikin bayin ni ta wa ti oku sinu ile bi nu ile yen ba se tutu si be na ni ara oku yen se ma tutu si to ba jasiko ti weather gbona bi summer ti ara yen loworo bi ara yen se ri lasiko yen ohun na ni body yen se ma ri lawon asiko yen ohun to loyibo n pe ni the fresh stage ni yen oku yen se fresh amo gbogbo nkan to ma baje lara oku yen o ti wa bere so gbogbo kini yin ta ba wo ni meni meji laarin ta ba wo o peju laarin osu kan oku o ye koku yi ko ti baje o ye koku yi ti bi o ba ti e ti ma yan din pupo o ye koku yi ti wu o ye ko ti wu o ye ko ti ma runle oni ipele elekeji ti a ma n go through lati pada sibi ta ti wa iyen na n pe ni bloat stage bloat stage yen na ni pe a ma wo eri pe oku to ba ko te ba ti roku le ba ona ri eri pe igba to ku yen to ba ti tojo meta ten drive to won ti wa gbe papa julo nile nigeria ko kan mo bi bayi amo ma n sele na ni ilu america yi toro pe ko sibi ti aipe yi nibi kan ti won fe ko walmart si ase boya homeless leni yen o boya drug addict ni o boya nkan kan ni o kan sa boya orin regberegbe lo sa re sibe orun e ni o je kawon ara adugbo gbadun leyin jo to ti ku sibe to ti wu to bere si wu o bere si wu ohun to wa je kayefi ninu oro arakunrin yi na ni olulufe wa ìyá aladuke ọmọ abúlé wọn á bèrè wọn á pè mí wọn ni tó o yẹ ká gbélé yẹwò ni pé kí ló ń fà á ṣé wọn ti torí pé wọn ṣe bèrè yẹn lọ́wọ́ mi gan ó pa mí lẹ́rìí ó tọ́ ni torí pé ọ̀nà púpọ̀ la lè fi wò ó àkọ́kọ́ náà ni pé àwọn ti ìran àwọn ìjọ catholic àwọn àpẹẹrẹ tó dání lọ́dọ̀ tiwọn ni pé
baba si oku to ku o jera o ja si pe oku yen ah inu dera lo ku yen wa o inu dera oni oku yen wa ninu gbagbon tori e gan la won wa so di asa won so di asa to ja si pe to ibi ton so da asa de o ra ko won tin da bi ogbon sin won tin da bi ogbon ogbon ton da si na ni pe gbogbo a na la mo awon eto ta le se lati ma je ki oku to ti ku ta ba gbe sin lati ma jo jera gbogbo awon ogbon arekere yen o ti wa wa nbe to ja si pe won wa nse fa won to ja si pe won classify as saint amo sibe sibe awon eniyan iminu won jera won o pe ah ko ni da o igba ti benedict o jera leyin o aimoyodun ta lo wa saint benedict ta wa jade ta ri pe saint benedict o si wa nbe asa yi kire nse ohun tuntun tori e na ni ti le nigeria sin awo mo ohun to sokoko si wa ni pe a mo ru ise tori pe gba ton bere yen lowo mi ni pe awo mo oru ise ti awon onisongo ti won se sara arakunrin yi kan to gbe sin o se mi mo kan gbogbo leyi mo kan emi ro ni o tori e na mo se ni o se se ko ja si pe latari awon nkan kan ton ti se ton ti gbe si lara ton ti se o le je latari gbogbo nkan ton ti se yen ohun na ni arakunrin o fi jera amo to ohun to pamo ohun to foju han kedere ni waju olohun ko han si mi amo eti mo wa e ti gba ti mo se wadi kan mo ri kan ti o ti pe bi odun 5 seyin na ni iroyin gbe jade ninu iroyin vanguard newspaper lo gbe jade ni ojo saturday na ni won gbe iroyin na na gbe jade ni odun 2012 bi odun 5 seyin ohun to sele lodun yen na ni pe baba kan imam ni oruko na ni imam cheese adeyemi awon ni baba imam moshlashi shogunle ni agege leyin te ba ma agege dada baba yi na fi je imam nigba ti o ku o toro ohun gangan ko lo ni moshlashi yen amo wa toro lohun awon ebi ti won ni moshlashi e pe ejo nkan kan mo fe lowo yin ti olojo ba de nkan ja mo ra won nbo baba yi wa toro ni pe ti olojo ba de ko ojo won je ko won sin awon si eba moshlashi legbe kan ati wo moshlashi awon ebi ti won ni moshlashi na won gba ni odun na bi odun mewa seyin odun mewa o ti pe ta ba ma kan sin o ti pe bi odun mokanla seyin ohun na ni won agree e je gba ipe yi hello e ma kaabo sori eto a se meto bo ni abi olohun te fe ba e fe wa dasi kan abi o to e dasi ke to lo so iko ti mo ri si iko ti e so nke pe na fe ke pe o ni pe chekiri kategori tí n tó ń jẹ́ kí okùn máyèdè máa jẹrà pẹ̀lú àwọn ìwádìí táwa náà ṣe àǹtí tá a gbọ́ tẹ́rí bí àwa mùsùlùmí bá ṣe ń sin òkú tiwa ó yàtọ̀ sí bí àwọn ẹlòmíì ṣe ń sin òkú titi wọn tírí inú ilẹ̀ tí wọ́n ń gbé àwọn èèyàn sí ti oxygen ara tó ń fà tó ń tí kò fi jẹ́ kí òkú tètè máa jẹrà nìyí tí kò bá sí oxygen tó tó yẹ tó kún yẹn tó ń tẹ̀mọ̀ bí ìrà sí ìyọ̀nmú yóò ṣe lọ́fún àpẹẹrẹ ẹ sọ pé àwọn òkú tó wà lórí títì
oxygen ten yin so yen cherry component kan ninu awon kan to ma cherry oxygen yen kan ma o ma expedite je ki eto yen tete ko tete sele tori e na ni o lo ni mo so so ko se wa ma gun lo ti ti ori mi wa mo iyen gangan la fe gbe yewo gbogbo ohun ta n so dole yin na le so yi cherry o le science no so pe ojo bayi ni o ma take so gege be se so o ma vary ko le si sheri yato si oxygen ten yin so yen sheri erupe gangan awon kan to fe je wa ta temi ba ti kuro lara wa inu erupe yen gangan no ngbe bene inu erupe yen gangan no ngbe so ti eto e siwaju Baba imamu yi after 10 years e mo pe enough time ni 10 years ka ti ti arakunrin ti Kwara State yi 47 days ni bo ni 10 years yi ba la ife salaye e ohun to de fa na ni pe won fe se titi o iroyin igba to jade o gba gbogbo gboro igba kan fe la titi Lagos State fe la titi so awon to de ni awon ebi to ni moshlashi yen won ti pada tale yen won ti o pe okay igba ti ijoba ma la titi nbe ibi ton le si baba yi si ko si bi titi o se ni affected so ko si bi titi o se ni affected normally igba ta mu e ikan en to je first born e ani pe okay won ti ra le kan ni side ayobo ni yanu paja so lo wa ni e ti ja wa oku baba wa o kini lo sinsi ori le ti mo ra ni ipaja yi ti caterpillar ma fi to ma fi wo oku baba sita en kokon be igba ton ma wu jade bo se sin baba yi 10 years ago aso oni stain everything eran ara emo ko n se pe o look fresh bi en to se ku but are o jera ikokan o jera everything one intact so on to wan se wan kai fi on ti en to meto wan bere pe soru awon eyan be se won ti lekun mo ni won jo wo ijobo ohun ni abi bawo ni ojise so ko se anybody nsin emi eyin gbogbo ata ko nsin eyan ninu gbagbo awa ta je muslimi awon ko gbogbo en to ba ti wa leyin anobi ki nse ojise mo so ro awon eyan si won sinu category yen awon catholic na wa ni kini na to just pa awon to ba je bi saint eri gbogbo esin na lo wa ni awon to ba je bi saint ninu catholic won to class so to ma ku won believe pe oro awon eyan be won ni jera leyin gba ton ba si won
torí e nọ ṣe ma nọ ma ṣe tẹ ba lọ sí Italy sí àìmọye kini àìmọye àwọn scent lẹ ma rí tẹlẹ wò wọn níbi tí wọn gbé glass sí tẹlẹ rí tẹlẹ rókun wọn jẹra Saint Benedict wọn abẹ oríṣi ẹhẹn so bọ kini yìí nínú àwọn kan kó tó di pé àwọn kan ti ń dọgbọ́n sí tipẹ́tipẹ́ kó tó di pé àwọn catholic kọ́kọ́ bẹ̀rẹ̀ sí ma ṣe àwọn ìrọ̀ íjíbítì àwọn egypt wọ́n ti ma ṣe òun náà ma ń pè ní mummy wọ́n ma mummify ẹ̀rí pé àwọn pharaoh tó ti kú lóríṣiríṣi àwọn òkú wọn ṣì wà láì jẹrà lóríṣiríṣi tẹ bá fẹ́ wò tẹ bá lọ sí cairo so gbogbo yẹn ni ò ayé wa pé okay o ṣé kí ló wá ń fà á kí ló ń fà á yẹn gangan ni. Ibi mi mọ̀ ń pa ẹ̀mí mo sọ ìmọ̀ sọ́wọ́ àwọn àṣewádìí mọ̀ ọ̀nà pé àwọn tó bá tún gbọ́ ọ bóyá àwọn náà ti rú ọ̀rọ̀ ká tó bàbá rí ìdí ẹ̀ ìmúlẹ̀ lónìí ẹ̀ tó bá tún tijọ́ mẹ́jọ àtún kọ́ntínú pẹ̀lú ẹ̀. Bẹ́ẹ̀ni ohun tó máa ṣẹlẹ̀ náà ni àwọn èèyàn ń gbọ́ wa náà tó ẹni tó bá bóyá ibi tó dé ìkẹ́mi náà fẹnu síbi tó wà torí pé mo kọ́kọ́ fẹ́ explain kẹ́ tó pè wọlé òun try láti explain àwọn stages ẹ ṣe gan ni alàgbà Simon Adebisi òun náà ni àwọn bá ṣe dé àwọn bodies wa yìí sìn ẹ̀rí àwọn kòkòrò wà lára wa normally ẹ mọ̀ pé wo àwọn bacteria oríṣiríṣi tó já pọn wọ àwọn èyí tó wúlò fún wa àwọn èyí tí ò wúlò fún wa gbogbo ẹ wà nínú flesh wa tó ti wà nínú ara wa gẹ́gẹ́ bá ṣe wà láàyè yìí so tá bá ti kú gan àwọn kiní ẹ̀ ló máa bẹ̀rẹ̀ sí ń jẹ ló máa wà nínú àwọn kan tó máa rò pọ̀ láti máa jẹ wá nínú ilẹ̀ nǹkan kan bẹ́ẹ̀ ìgbà tí gbogbo oxygen tẹ san yẹn tí ò sí níbẹ̀ tí ìyẹn torí pé heart wa ló ń pump oxygen lọ tí ó ń gbé through ẹ̀jẹ̀ mọ́ gbogbo ẹ̀ ìgbà tí gbogbo yẹn ò bá sí mọ́ a rí pé body bẹ̀rẹ̀ sí ó ń jẹrà gba àwọn ọlọ́dún mẹ́wàá yìí ìkan náà tún ṣẹlẹ̀ nílùú ìbàdàn náà so ti ìbàdàn yìí lady kan arábìnrin kan lẹ́yìn ọdún mẹ́rin tí wọ́n sin arábìnrin yìí nígbà tí wọ́n lọ gbókò ẹ̀ jáde tí wọ́n fẹ́ gbó tí wọ́n ní pé káwọn tiẹ̀ kí ná nǹkan orí facebook gan lẹ́ni ẹ̀ post ẹ̀ sí ìgbà tó post ẹ̀ wọ́n ní picture ẹ̀ gan bóyá kí n gbé sórí afọ́nrán àwọn ẹ̀jẹ̀ gbà pé wọ́n pè bóyá ọ̀nà ní àfikún tó kówé ìgbà náà ń bọ̀ tó hello dọ́rọ̀ dọ́rọ̀ mú yẹn wà kálẹ̀ ẹ káàbọ̀ sórí ètò. Yes, I'm okay, everybody. It's one go. One go. Àwọn èèyàn ń bọ̀ sí wa àwọn èèyàn ò ní bá torí pé wọ́n mummify wọn ni wọ́n ẹ̀ ń bá wọn ni oyè yín so wọ́n mummify wọn yẹn ni. Quran silent is ibi Quran àti Bible tẹ́yìn máa ń lọ yẹn ìgbà míì àwọn ìwé mímọ́ ìkọ́ ń ṣe pé wọ́n cover everything wọ́n dìde Quran silent lórí incorruptible yìí Quran silent bẹ́ẹ̀ but hadith kan tó fẹsẹ̀ múlẹ̀ tí ànábì sọ náà ni pé àwọn tó bá jẹ́ òjíṣẹ́ ọlọ́run àwọn ànábì ọlọ́run tó lọ́ọ́ ran messengers that are straight from God ya pe won gba revelation nkan kan be ko se awon wole aye ni mo so awon ja pe won ni communication pelu that direct link solohun or through the angels which je onuru awon eyan be yen ton ba ku won ni jera ile o to be lati je won so iye ni olohun iru afa ajeje naa ni pin lẹjẹ ọlọmọdéfò yes ọlọmọ pẹpẹlọ fún ọmọ àdìmọ ọlọmọdé dá ẹ fún ẹ. Well ìyẹn náà ẹ hàn mọ́ la ṣe ń bèrè náà ṣe. Kẹ́rin kọ̀kọ̀ta. Yes sir. Kẹ́rin kọ̀kọ̀ta. Ṣé tó fẹ́ sọ ni pé èmi ò bìlí ìpèsè ní kan wà kúrò àdó sọ ìkọ́sọ̀ ìjọba àpapọ̀ sọ pé nígbẹ́ kò tún kọ sí ọlọ́run dá sí èmi ti jẹ́ nígbẹ́ àdábàá ti tèrè káàkiri sábà máa tọ́ bẹ̀rẹ̀ bí a lè máa parí àdé ìsìnkú ẹ̀ka máa ibi fún àwọn àlejò kúrò àti tó máa fún pé ìgbà tọ́lọ̀ tí wọ́n pé ọkú ẹ̀ fún kí àbẹ̀tẹ̀ ìṣẹ́jọ́ mẹ́ta ẹ̀ mo ti dùn ún ókè
Because on ti posi ma fi protected non ni pe oru igi ti won fi se ko si won ti treat ni yen so oru gi yen si ko nse ehe ko nse on ti ikon abi nkan kan to le sare je because ibi ti gbogbo process e ti ma be because igi ti won fi kon posi gan oku gan lo na on its own but for the fact pe exactly the question that you have been or Timo Babre or scientists and Twice as fast than when it is immersed in water, 8 times yeah. faster than if it is buried in earth alone. So, who told you that it is too exposed? Omar decomposed 2 times faster. Faster, of course. You want to know me? Then, what did you know? Omar decomposed 2 times faster. Then. Oxygen effect. You know, she was there. The cocoa tree in fire. Àwọn tá ń pè ní corruption wì í torí pé àwọn ohun jáde náà láti ṣe pé wọ́n ń corruption. Bẹ́ẹ̀ni. Ẹ olóòdì bọ̀ science wa science gangan fúnra wọn gan lórí incorruptible yìí science wa very very silent lórí issue yìí because science really mo ṣe a lot of digging but to my surprise science really so much about incorruptible because bóyá for one bóyá wọn believe nínú ẹ bóyá ox ni pé ok kìíní yìí. Because àwọn kan ti dọ́gbọ́n sí ohun tá a mọ̀ yẹn orúkọ gbogbo àwọn séǹtì yà fi kan ẹnì kankan lábùkù orú àwọn séǹtì yìí sí. Ó láti èkì sáyẹ̀nsì má fi dá sí much. Ni pé because àwọn Catholic ti take incorruptibility as part of holiness. And there was somebody tó kú ní ọdún olókùn yẹn máa wá jáde ń sìn. Tó kú ní Italy máa rántí orúkọ ẹ̀. Ó support Mussolini èèyàn burúkú ni wọ́n jọ ṣe bí láyé first world war. Ìyẹn náà ò jẹ́ra. Exactly so ohun tí sister náà try láti fàyọ ohun tí náà try láti fàyọ ni pé a lè classify as sign of holiness. A lè nítorí pé yàn ò jẹ́ra káwa ni pé it's a sign of holiness. A lè draw conclusion yẹn. So now she's supposed to be like Sean Dino. Sean Dino, wọ́n tú òkú ẹnìkan after so many years bí saint benedict ìgbà wọ́n tú tí wọ́n rí pé saint benedict tó máa jẹ́ra báwa ṣe sí ló máa ṣe wà ìkọ̀kọ̀ bẹ́ẹ̀ ni wọ́n á wọ̀ pé ara àpẹẹrẹ tó ti wà pé pé àwọn tó bá jẹ́yàn lọ́hùn tó máa sin wọ́n ilẹ̀ ò ní lè jẹ wọ́n but again ìyẹn ò wà iná fún wọn láti kò jẹ́ iná fúrò olówó sí ẹni tó kú nàá yẹn náà ohun tá a lè fi conclude náà ni pé àmọ́ tí àwọn oníṣòwò ṣe àwọn kankan bóyá wọ́n ti go through àwọn embalming process kan láti kan tó ẹmọ gbogbo nǹkan tán máa ní láti ṣe bóyá ti yọ àwọn kankan láàrẹ o bóyá ti ṣe kìíní. 7 days yóò tí. Kò tí pọ̀ jù. 7 days kò sí big deal nínú 47 days. Jẹ́wọ́ mi wọ́n sọ fún wa pé òkúlé o. But 47 days ó yẹ with the absence of life ó yẹ kó ti oru-blow stages yẹn ó yẹ kó ti máa wú kò sí tàbí ṣùgbọ́n bóyá sí sọ̀rọ̀ gbókè. Nínú ilẹ̀ ìyẹ̀pẹ̀ ti kọ́ máa gbogbo tó yẹ kó wú lọ. Kò lè tètè wú rárá tó kù bá wú lóde máa ń dé compost tí ó bá ti wú
o ma pe so ko ni wo to ba wa nule ko le ti ogu so alagba dbc e ba da si ora ipe nigeria kini yi e kon tate jise state Simeon kon ba da si wo won ni awon be won fun mi lawon tips kon lori facebook o de se o ma se o ya won soro pa formaldehyde won soro pa awon bacteria fungi nkan kan be because only because to dem we fe go through gbogbo awon stages yi ko si bi o ko si bo se ma ri kate ni pe 47 days o ya but the new way ara process o ye ki o te ti ma run die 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 se ni to no wu jade na san no wa bo se wa a so dun na mo po gba mi bo ni je gbe dada bo because ati roku to wa leyin bi an ba sin yo pada dudu na leyin ojo melo ni ti process ya process e be ka en be ni ati medu abi marun bi o yo pada dudu lasi na ni so te ba so pe ba se abuja de bo se wa tele na lo wa se skin ni e na tun pada wa bo se wa tele ni Definitely, so who we have to see better because at that point, but one bacteria and matima grow, want my lay eggs, want my multiply, want to see more magic basically. If they don't have process, they might be there now. Because MOP, I mean, two because stages meji no ni oru self digestion o yi ma take place afi ako o si ma take place so because by time ti ti oxygen ma ti dro nu ara ti oxygen o ka kiri ara mo definitely ara be si ma baje because gbogbo wa se wa yi ta wa oxygen yen na lo sustain wa to run through e je wa so for fact gbogbo wa ti dro bayi pin ibeni awon lawon cells e ma ti be awon tissues awon cells e wan ti be si ma destroy wan ma destroy ara won lese kese ni wan ti ma baje lese kese so won gbe ni esinu le won gbe sinu yepe in fact iwa the science gan so pe ohun to nje wa gongon to nje wa gongon to nje oku tete jera inu eru pe gongon mo wa so to ma o mo wa surprise lati gbo pe eni ti en ton ba da eru pe le gan ko ni tete jera kon bi ese ton gbe sinu posi abi mo si gbo ni alagba kodun because ninu experiment ti awon science won se ti won se ninu experiment ninu awon forensic entomology ti won se won gbe awon oku rats eku to ba je pe ni era pe ni yetele wa eni ti won gbe sinu yetele asan un to mu yan jera yen na a tete le dodo e sugbe to wa but awon exams yen to ti won anu ara ni to ti won anu ara lasan awon egon lasan ti nsise ti won lai ti je pe awon kokoro e only
So definitely dramatic because only like fans. Mo mo alaba ko be kan wole mo bo na mo bo lo do yin. O da pe doro fi nkan ti pada ja. Hello. Hello. Ah, akogun. Hello. Da da ni. Yewa. Yeah. Okay, wa le. Mo ni bere ni. Ah, mo ro be da le ko ni bere le na to wa ni. Gugu ala ni bere. Yo ah, eni ohun baba kan lagege. Yeah, ten years ago. Wo ni okan ni Ilorin. Ilorin. Yeah. Eni ogbe picture won ti. Se won tu aso to bi we won ni. Eh. Won tu, won tu. Won tu, eh. Won tu. Se o ba lo ti e ni wa ri. And one of those surprise on everything she was intact, could see my budget, could see my room. Because for money, salami, one coon, rara. Everyone, you're not in your picture. She be our new way, you'll be. No, she didn't pay by the day on a local. I want to know. I mean, going a little shy, it's all paper, you'll be so definitely a true reporter. No one there to like me, you're on your career, no, but. So hello, just hello, Kalori, Owalori, National Pilots, Ori newspaper, incredible body of co-ed, Manoegbe, body of co-ed, all the star. So iti baba imam muteso ye, imo baba ye, imo baba ye walaye. Kini ewoni question, pardon, ewoni jam question, bye. Ewoni, eno peti se si be, mo iba no mo peti ye, imo baba ye, but only so piso towa. Kile fe fa yo bayi si aja ni ko bo te fe fa yo kilo le ti o so won sa won ni mo po won ni ah eni le ri bi na o na mo so o na mo so won a mo po won na ni won gbe jade sey no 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 well esa ma be to lo because e gbogbo bi ni i don't know mo no ni ya bi akogun hello sir se e mo pe awon saints ti awon catholic si won ko do you think those ones are lies too? Okay eta ki a do bi to de ni awon egypt ti se bam e ba mi so exactly to where no near she to buy pe egypt e ma go akogun no a draw conclusion here draw conclusion ko send to ni to the holy as pa won ti a as tribes in holiness body up to 50 years to even decompose. So because but Korea, what stage if I tell you it may take 50 years? Which of the stages Loma take it? So is it a whole cycle? Loma take 50 years. Cycle. Uh-huh. When I say decompose, I mean decompose. Complete, yeah, up to up to skeleton. Skeleton, yeah. Skeleton. For 10-12 years. No. Me, I don't think that is what incorruptibility means. I was saying that I'm Catholic man, to own that man. What you do, what you fresh me back on the wake up. No. So, it doesn't mean somebody is holy. It doesn't mean someone is pious or special. I really need to repay a big cost to go again. We are talking about who told me 5 years ago. Maybe all of them, they've not even decomposed yet. We don't know. But because that man on cosmetic come out jade if you want to have come on Larry, that is my point. Yeah, more agree with me because I feel we are today on in science no she because science upon the didn't man on woku loku lati ma be she based on that one go a pode pe o ma din argument wa kuluri nko ta te ma wa ni. Okay, mo gbe video kan sori oni o te ba wo video kan lori Facebook nsi mo gbe si one of the Arab country any he won to there won him attire ni after several years won si won na igba ton ma gbe jade te ba wo video yi everything she fresh aso ton bi si ni gba to ku everything she look fresh it is even boy down sorry nkan ti alagbade te so ma di fa ti pe won ni anfani o
bóyá by accident wọ́n wé ní ìjà ìdúró tẹ fún wọn rí nǹkan tí wọ́n rí. Ìgbà táwọn ará Morocco ní káwá wú ògbé òkú Sheikh Ahmed Tijani kúrò ní ìlú àwọn. Ìgbà tán lè fẹ́ wú bẹ̀ tán fẹ́ gbé wọ́n dípò ṣe pọ́n ṣe sí láti how many years náà ló ṣe wà. Wọ́n dẹ̀ ní this is strange. Wọ́n dẹ̀ ní kan fílẹ̀. So things like that. When they have cause, how did the motive be? Surely ascribe a holiness, because the bounty to share a there's element of, you know, holy, holy, or being a upright person. I'll draw conclusion here, right? Yes, you can't. Kowe puti enbe lo we. So, because no money she missing because I took for an example county shake and mother Tijani the question was about them one more local scene but one she ban one there so I tell you so many cases by him but so our Catholic no she mistake one she mistake that he classify as holiness emi o pe mo cheri mi ki me, no matter the point of duty, not to negate anybody's belief. Yeah. To but choose that is belief, they are like that because they are holy. I will not argue that with anybody. But this is my belief. My belief is that it takes so long for a body to decompose to skeleton. And we only know what we know because I pull that you are one here. Maybe if I go and exhume my mother's grave too. Èmi kan náà ó rò ó tó ọ lọ sí ìwà bọ́ ṣe wa. Because láti wú anything. Because láti wú òun là ṣe mọ̀. Tó bá gbé ọdún 13 dé bẹ́ẹ̀ dọ́lé ní náírà lẹ́ àdúrà mílíọ̀nù dọ́là lẹ́ fẹ́ bá wọn ká máa kó tó ṣẹlẹ̀. Ẹ̀kọ́ ìjà máa kó gbọ́ ẹ̀ jáde. Bẹ́ẹ̀ni. So. Hello sir. Ẹ má bínú tó Aláàjì ẹ̀yìn gbà pé ó lì ní wọ́n. No, I mean, Nino. I see a man lost because the man lost to him. gbogbo àwọn pharaoh tó bá kú gbogbo ọlá tó bá ní because àwọn náà tó bí ìlú nínú reincarnation ká ṣe yẹn pé bí wọn bá lọ ìyá tó padà wá àwọn tó máa ń fi gbogbo ọrọ̀ tẹ́lẹ̀ yẹn ní tọ́ba yẹn ní wọ́n máa ń gbé sin pẹ̀lú ẹ̀ so gbogbo nǹkan bẹ́ẹ̀ ni wọ́n ṣe egypt nìkan mo bọ́ ẹ jẹ́ kí ìyá aládùnkẹ́ fẹ́ pè wọlé ẹjẹ́ sáré tẹ́ẹ̀sì nọ́mbà ẹ̀ àmọ́ pè mí lẹ́yìn ètò báyìí ẹjẹ́ tẹ́ẹ̀sì because àwọn ọmọ mi tó wà bóyá ibi tí mo lè gbé gbà bóyá ibi tí wọ́n fẹ́ ka because èmi náà a lè draw conclusion ẹ̀ bẹ́ẹ̀ náà ṣe ń sọ pé ok a lè ní torí pé ẹni yẹn kò jẹrà lẹ́yìn ọjọ́ mélòó kan ọjọ́ mélòó kan káwá kàn ló pé wọ́n dínà wọn ni àbí lórí mi àlè sọ ẹ àbóyá gbégi dínà pé kò sọ́nà òyìnbó yà wọ́n ti bọ́ níwọ̀n bá ti jẹ́ra ọ̀ ní ní àǹfààní láti wọ ìjọba ọ̀run àwọn. So fọ́ọ̀fù láti draw conclusion. So opinion tó ń kálukú bá ní mo rò bá òun kálukú wà lára right because àti èrè ẹni scientific proof láti sọ pé ẹnìkan báyìí ló right àbẹ́nìkan ló wrong nínú ohun tí kò wé sọ
ah mo mi boya ya ya mi baba ya mi kon disi ni ai mo yodun boya ti ba lo gbe nsin boya bo se wa na ni o se ma wa eh bo mi ni course lati lo wo kilo ni develop je to ti so ya ya la ke mo ti sele si en te gbo e ma bi nu number ti e le pe wa si 817-717-5685 won ba se ju die no la ni a fe koja agomo kan lati ru o ni to eh ah ti lo bo mo so fa won to ba fe pe la ni o le ti ti pe lori ile yen na eh o no o ti pe lori ile pe o ya la mo ya la mo wa e ko ma da bi ai ni gbo ma ti ti ni ba jo ku ti be Oi, more agree. And I'm from we have been called Katupiyewo. Ile mi no ju ko ti o le wu lori e na. Mi o le wu nko something like that. E mo ti sa e mo pe in believe no science in say gbogbo nkan but science ti bi ti ti agbarojo nba koja. Ah. Only imagine the complete cycle. See your map is skeletal, but at least Oshu Lani Oshu Kon Okumati Oye Kukuti Mawu. Boy on see yo. Boy wa no rile yo. Abu wa ni kini because ni nunti me mo boy a doctor ni brother ni nunti on sonon ni pe definitely 24 hours. Kwanto ile pa ilu a mwaku. Hello. Ti wa to ko won ti ko egun won ti lo si won le ni a ori le baba won kan lo so ku won si won awon de da jo ni court won de lo wu egun to wa ni be be wa ko lo wa lo si tori le ni so e wu pe awon wa di awon wa wu awon oku mi si ta ara won wa da bi pe nkan ko se won iyen lo je ka ye si fun gbogbo eyan pe ti won ti wu egun jade ninu awon eyan awon eyan to ku lodun marun lodun merin Ibi ti wọ́n dábẹ̀ lọ sí wù ẹ̀ẹ́bẹ̀ èèyàn gbin ápù síbẹ̀ ápù lè lọ wù ó ti jẹ́ nù. Ṣé o ká wá gbà pé ilẹ̀ tí wọ́n ti wọ́n sí ni ò jẹ́ kí ara wọn jẹrà? Àwọn òkú mi tọ́ bá dẹ̀ ti ságbègbè yẹn náà, àwọn òkú yẹn máa jẹra o. Ṣé wàá rí pé bọ́dì wa ọ̀tọ̀ọ̀tọ̀ ni? Bá a bá jọ dá ibò lénìí báyìí, ó lè mọ́ jọ jìnnà ńjọ kan náà. Ká a jọ dá ibò, ká a lè jọ fi nǹkan kan náà sí. Ó lè mọ́ jọ jìnnà ńjọ kan náà. Òdodo. Bí a bá jọ ní kàtá, bẹ́ẹ̀ nìkan bá lo oògùn lónìí, tí ẹ lè lọ lọ́la tẹ́lẹ̀ mí mi, ó lè mọ́ lọ títí sápò kí ni wọ́n fi gbé lọ́jọ́ márùn-ún. Ara yàtọ̀ síra.
kì í ṣe pé èmi ò rò bíi pé holiness ni n ta rí. Bàbá mi, èmi ò fẹ́ sọ̀rọ̀ only àtọ kàyéfì. Kàyéfì ibẹ̀ ni àwọn ní ìbéèrè náà. Kàyéfì gan-an jẹ́ pé hàn pé pé òkúta ti tún ní tọ́ ti fi ní oṣù mélòó ọdún mélòó. Tó dẹ̀ ṣì wà, wọn ò jẹra, wọn ò rùn, wọn ò ṣe kankan. Kàyéfì ibẹ̀ bára wọn ti. Òkú tí wọ́n sin gan láàrin ọ̀sẹ̀ méjì tí wàhálà ṣẹlẹ̀ tán ni kán lọ wó òkú kúrò. Nígbà wọn lọ wó òkú gan, wọ́n kálukú daṣọ bomú náà di gbogbo ẹ̀ bomú náà. Ṣé bá rìn gbogbo ẹ̀ lórí àwọn íńtánẹ́ẹ̀tì yìí náà? Kàyéfì ló ń jẹ́ fún mi ni mo ṣe bèrè bèrè pé ṣé wọ́n sílẹ̀ fún máwọn yẹn wọn ọ̀wọ̀run ni àbẹ́wò. Ẹ jẹ́ àṣẹ pé kàyéfì ń kàyéfì ọlọ́run ọba ni. Kàyéfì ọlọ́run ọba tó fi composition ẹ̀dá tó fi ṣe ọ̀tọ̀ọ̀tọ̀. Ohun tó mú composition wa tó fi ṣe ọ̀tọ̀ọ̀tọ̀ di composition wa náà láti jẹ́ ọ̀tọ̀ọ̀tọ̀. Àwọn tó máa fẹ́ sí ń gbà mí tó já sí pé ìjò kankan bí omi èyí àbákọ òkú yẹn kò ní jọ gbé síbẹ̀ orú àwọn yẹn ní ká tó gbé gbàgbẹ́ ẹ̀rọ gan náà. Another one tún ní ìyẹn náà torí mo rá àwọn yẹn náà tó nílé ìwòsàn lórí ìṣẹ̀lẹ̀ èké tí wọ́n fi coffee shop ní kí eléyìí ó máa jọ kí ní kó máa fi jòrí. Wọ́n á fẹ́ sin báyìí mọ ẹ ń gbẹ́lẹ̀ yẹn omi ò ní. Báwọn ìjọ máa jáde ní ìfàrí yẹn bẹ́ẹ̀ ni èmi náà rí orú àwọn yẹn. Àyesọ náà ni gbogbo ẹ̀ jáde. Ìyẹn ò ń ṣàyesọ. Akọ́gun. Ẹ fa akọ́gun lẹ̀ o. Akọ́gun tí mo fẹ́ gbà mí. Okay, everybody tó wà lórí ètò yìí sì ta ló ti sùn sórí bẹrigand rí. Èmi ló ti sùn sórí òkú. Èmi mo ti sùn mọ́jú bẹ́ẹ̀ rí. Kí ló wá ṣẹlẹ̀? Mẹ́ ní ibo lẹ ti sùn síbo. Ẹ́ níbo. Ṣé ìṣẹ́gun ètò ìṣẹ́gun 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 orí afẹ́fẹ́ mo ti sọ yìí. Èyí tó ń sùn sínú ilé ni. Náà inú ilé kọ̀ ṣẹ́rí eléyìí ìsà òkú tó já sí pé ìsà òkú tó ibi tó ń se àwọn bẹ́dàgrà ni. Tó ń se àwọn òkú sí. Kílẹ̀ lọ ṣe ń bẹ̀rẹ̀. À ẹ jẹ́ fún yín làbárè. Wọ́n mí sí bàbá wọn ni. Náà mí mí sí bàbá mi. Bàbá mi wà láyé. Kí lóde ẹ wá pa bàbá mi. Àwa ń bọ́dí náàsì ní ọdún náà ni. Ṣẹ́rí ní ọ̀kan skul wa báyìí bẹ́dàgrà ló wà. Bẹ́dàgrà ló kọjú síbẹ̀. Ẹ máa gbọ́ wa lọ. So ẹ jẹ́ fún akọgun làbárè ẹ. So àṣẹ ni àṣẹ lálẹ́ ẹjọ́ yẹn ni. So house master dẹ̀ ń wá wa. So kò dẹ̀ síbi ta fẹ́ sá sí. Wọ́n ti ń wá wa kiri. The only place ta lè sá sí tó hàn ní rí wa tí náà ò sí. Òun náà ni bẹ́dàgrà yẹn. So gẹ́gẹ́ bí ọmọdé kò síbi ibẹ̀lá wa títí tó fi rẹ̀ wá ta fi sùn ìgbà tó di àárọ̀ la tètè jí la kúrò ń bẹ̀ la lọ sóstẹ̀l. So mo ti sùn bẹ̀ mọ́jú kò dẹ̀ sí nkankan kò sí anything mo sùn mo lálà. Ẹ̀wá rí ẹ̀rí òkú tí òkú ò lẹ́ rí ẹ̀rí gbogbo ẹ̀. Irọ́ gbogbo òkú tó. Mo fi fíìmù jù. Àwọn fíìmù lákọ̀ọ́gbé sọ yìí. Aláàjì báwo lọ ṣe máa ń ṣe òkú mùsùlùmí? Èmi ṣé ọmọ ẹmọ pọ̀ wọn kan dàbí pé ọmọ tó bá ti gbé wọn láṣọ yẹn wọn máa sokùn wọn máa fi tá yẹn àbí. Wọ́n ti tá iyin wúwú yẹn gan-an máa pẹ́ náà bíkọ́ wọ́n ti fún pa. Akọgun ti mani ti Aduke ọmọ abúlé tó mú wá yìí mani yìí ìjọ ti mani yìí kú gangan kan náà gbé sí ẹ̀fìn yẹn ṣe ní because ara ló sọ pa. So ìgbà tára sọ pa àwọn oníṣọ̀ǹgó gbé wọn ni wọn láti ṣe àwọn ìtùtù kan fún wọn ni wọn kàn lè aláwọ̀ kan gbé sí bẹ́ẹ̀. So at the end of the day ìgbà tán ṣe gbogbo yẹn tí wọ́n fẹ́ gbé tí wọ́n fẹ́ tẹ bá gbọ́ ọmọ kà lórí news lórí ẹgbẹ́ yẹn ìgbà tán gbé wá tí wọ́n fẹ́ gbé fún àwọn mùsùlùmí gbé kán á sin àwọn mùsùlùmí yẹn ní kwara wọn ni rárá o wọn ni jẹ́ kán sin síbẹ̀ torí gbogbo nǹkan tí wọ́n ti lọ ṣe sí nǹkan kan bẹ́ẹ̀. By the end of the day ìgbà tí ẹjọ́ ṣàdé ẹjọ́ court so wọ́n ti sin man yìí already 47 days ago náà ni wọ́n sin September ló kú so September náà ni wọ́n sin. So ohun tó wá ń jẹ́ kàyéfì náà ni pé ìgbà tán gbé jáde everybody ló expect pé at that level ó yẹ kí wọ́n ti rí element pé ẹni yìí ti bẹ̀rẹ̀ sí máa jẹrà. So ohun tí mo wá ń sọ pé ohun tó ṣókùkù sí mò ń bọ̀ ẹni tó wọlé ẹ má bínú ohun tó ṣókùkù sí èmi àti gbogbo atakàròyìn sì ni pé àmọ́ ohun tí àwọn oníṣẹ̀ ṣe wọ́n.